mo ke wa ko kale emi omo yin na ni ancestor olohun oba laanu obo lori oni da wa laamu oro nipa ala ohun na la fe menu ba fun titeni bo ba lala wi pe ohun foso loju ala wa ni aye pada rere to ba lala wi pe ohun la igi loju ala wa damu ko to korejo olohun ni ja damu bo ba lala wi pe ohun gba ball loju ala wa de ni agbewo amo gbadura kaye ma fi ogo era re to ba ri elede loju ala wa de ni yepere olohun ni so wa de ni yepere bo ba lala wi pe ohun sa ipin loju ala ifaseyin ni bo ba lala wi pe ohun jeun pelu opopolopo awon eyan loju ala wa di asiwaju ni ibikan amo gbadura kan ma fi ogo era re mo e lowo to ba lala wi pe ohun sin lohun yala ni mosque ni tabi church ni loju ala to ba sun mo lohun dada wa de ni abiyi to ba lala wi pe ohun ru block ikole loju ala wa gbe nkan re se amo inira die o ma siwaju bo ba lala wi pe won fun eni phone handset loju ala wa ri connection rere olohun ba laanu obo lori oni da wa laamu bo ba jefo loju ala ifaseyin ni bo ba wo aso dudu loju ala iponju ni to ba ri old friend e to ti ri ti pe loju ala ikolo en pada bo amo sora fun gbigbo kan leyan mo ki wa akukale emi omo yin na ni o ancestor ire o